walking here, and the Lord is here. And I know the Lord will never leave him. Amen. He said something, he said he will tell people to share things because he has learned from here. My brother was telling you, since 1995, he said discipline. What? Discipline. We need to discipline ourselves before we can get what we want. If you wanted to be a graduate, you need to go through the school. Then when it goes to a time, you will now know that this time I passed through here, I passed through here, I passed through here. And if you are in Elisha, you need to discipline yourself and know what you are doing here. Because it will not be too okay for people coming every day giving testimony, and you are sitting, you have no testimony. The Lord will keep you with testimony. Amen. Right from today, read your Bible every day. And with the sermon today, you are going to pick a lot of things. I told you last Sunday that they will declare the result on Wednesday. When do they declare it? Wednesday. Okay, we are going to talk to some of the people who do go out before the election to distribute the prediction book. What people tell them and what people say now. Hallelujah. Hallelujah. Can we call upon Ayo to talk to you what people tell him outside? When I went to Guardian to distribute the paper, right from the reception, they argue with me. They say, hey, maybe one of those prophets of doom, that many people have been coming here with different predictions, with different stories about the election. I told them, I know where I'm coming from. But if this book is telling me lie, you will see. So we argue. And I distribute the book to them, to the editor, the three of them. So on Friday, now I told myself I want to go there again, that now that my father has said and come to pass. So when I went there, they received me very well. And they said, your prophet is a real man of God. That's what he said about Saraki. That what he said about Saraki, that Saraki will be disgraced, it came to pass. That Amusu will have problem, that Buhari will win. Everything he said came to pass. So they received me very well. I went also to AIT. I will receive that. People say, I want to know that man of God. And very soon they'll be coming here. Praise the Lord. I thank my Father and the Lord. I have an opportunity to express myself very well. When I went to Silverbird Galleria, I went to see DJM. When I saw him, he was laughing because he knew me very well. He said, Tune, what's wrong with you? You are looking somehow. I said, well, I'm okay now. But I heard that you have stroke. I said, yes. But you are walking. I said, yes. He said, okay, sit down. I said, no. I have a book for you from my prophet. He said, are you a Salem man? I said, yes, I'm a Salem man now. So he started laughing. He said, this man you are talking about, we know him now. We have seen him on YouTube. Tibetan. I said, yes, Prophet Tibetan. He said, yes. He said, Buhari will win. Are you sure? I said, well, take. Read through and call me back. He said, okay, I will do that. They were all laughing. After the election, thank you. After the election, he was the first person to call me. He said, my brother, how can I see the prophet? I said, calm down. But can't you come to the station? I said, king doesn't leave his palace. Come over. And they were telling that, well, you know, logistic-wise, you have to do that. I said, my friend, if you are serious, come. You know what to do. I know what you people usually do. I've been with you for long. Come. It's okay. Later, different people start calling from Federal Road Safety. They call. They said, how can we see the prophet? I said, call him. He's online. Thank God they called. They received many things for him and he prayed for them. I met different cabbies from Oba of Lagos to his high chiefs, the white caps. They are all saying the same thing, that are you sure Buhari will win? And thank God today we are all witnessing him. This is the testimony. And I'm thanking God that I'm part of it. I'm really thanking God I'm part of it. Lọ́sí àti lọ́dọ̀dọ̀ ni pé àwọn èèyàn believe nígbà tí I interview prophet tí wọ́n give prediction wọ́n fi give àìmọye prediction. In fact, there was a time tó sọ wípé wọ́n máa yọ Saraki ní October. Then ọ̀gá àwọn RRS tó jẹ́ ọ̀rẹ́ mi, that is DCP
I think he was doing an exam somewhere pé àmàní tó máa ń bá sọ̀rọ̀ yìí ó ní wọ́n máa yọ Sàràkí wọ́n máa ṣe kí ní pé kí ní ò ti ṣẹlẹ̀ pé ìgbàlẹ̀ pé kí n wá sọ́fíìsì ká sọ̀rọ̀ so máa sọ wọn lórí fóònù mo ní ọ̀rọ̀ wòlíì ò ní lọ láìṣẹ but prophecy kì í ṣe nǹkan tó máa ń wá sí tí èèyàn bá mọ̀ nǹkan tó yẹ kó ṣe kì í ṣe nǹkan tó gbọ́dọ̀ ṣe really because prophecy dàbí torchlight but àsọtẹ́lẹ̀ nígbà míì tó ló bá ti fi hàn yàn ó tún wá yàtọ̀ sí prophecy mo educate ẹ̀ so ìgbà tí wọ́n sọ pé Buhari máa win a whole lot of people lọ gbógun tiwa wọn ò believe ẹ̀ nítorí wípé ebi ń pa àwọn aráàlú ṣẹ̀dá pé tí ebi bá ti ń pa àwọn èèyàn wa Nàìjíríà inú wọn ló máa fi ń jìbò wọn máa gba gálà wọn gba náírà wọn gba àpárá wọn á dẹ̀ gba nǹkan tí ò tó nǹkan tó máa sọ ayé wọn di pálapàla but nítorí pé Olúwa ti sọ nípa ẹsẹ̀ ẹnu olùṣọ́àgùtàn wípé President Buhari ló máa win àti wípé lórí òdodo ni prophecy yẹn jáde àgbèsíta àìmọye àwọn prophecy tó ti sọ bí eré bí wọn máa ń sọ̀rọ̀ bí ẹni tó ń ṣe ẹ̀fẹ̀ ni ṣùgbọ́n tí ẹ bá fi ṣeré ọlọ́mọ ìkíná jóyàn so àwọn iná tó jó àwọn títí káàbù àti kùnsìn kò sẹ́ni tó lè sọ because bí wọ́n ṣe manage high blood pressure lẹ́yìn wọ́n manage high sugar manage gbogbo ẹ̀ owó ti jóná but Buhari ti win. ó ní mo mójú mi sókè mo jẹ́ kí ni mo tó mọ̀ pé ọ̀gá ògo ìyẹn ló yẹ kí Àtíkù lọ wá ó yà kà. èmi tẹ kánísàrì bí ojú mi sókè sí ọ̀run oyè mi sì padà tọ̀ mí wá èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo mo yìn mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé. hallelujah. ó ní sinú tó mọ̀ pé ọ̀gá ògo ló ṣe àkóso ayé ọmọ èmi kí ló sọ. ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba ìnípẹ̀kun agbára àti ìjọba rẹ̀ láti ìrandíran gbogbo àwọn aráyé lẹ́sìká sí bí ohun asán wọ́n sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn aráyé kò ní sẹ́ni tí ìdáwọ́ rẹ̀ dúró tàbí ẹni tí ń wí fún pé kí ni ìwọ ń ṣe ni lákòókò kan náà oyè mi padà tọ̀ mí wá àti ní ti ògo ìjọba mi ọlá àti ògo dídán mi sì padà wá sọ́dọ̀ mi àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi láti fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi èmi sì ní ọlọ́lá agbára ju ti ìṣáájú lọ. hallelujah. ẹnì ìfẹsẹ̀ fi àti ẹsẹ̀ kúrò. hallelujah. hallelujah. ẹ láti ṣe kí ni kẹgbà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ọlọ́wọ́ jẹ́ ẹgbẹ́ 14 láti lọ 31 ó ní kò tó di àárín méjì ọ̀kọ̀jọ́ tí wọn ò lè la òkú kọjá tí ilẹ̀ ṣú wọn ní olówó sọ̀kalẹ̀ láàrin wọn iwájú rẹ̀ iná ẹ̀yìn ẹ̀ òkùnkùn hallelujah. ṣùgbọ́n nígbà tó ń jáde tán àwọn ọmọ Íjíbítì ṣe kí ni wọ́n ṣègbè sínú òkùnkùn ẹ̀ wọ́n láti ṣe kí ni ọgbà bẹ́ẹ̀. tẹ́ bá wo Jonah 1:2 to 6, Jonah 3:1 to 4, Jonah 4:4-5-6. wọ́n nígbà tó bèèrè lọ́wọ́ Jonah wọ́n ní Jonah kí ló dé tó fi ṣe kàtótó yìí fún wa ọkọ̀ tí wọ́n ní ìdààmú òṣì ń sùn lẹ́yìn nígbà tó máa fi gbé jáde láti inú ọkọ̀ wọ́n jù sínú òkun kó ẹja ṣe kí ni kó máa gbé lọ dẹjọ́ gbà bẹ́ẹ̀ àbí ó gbà bẹ́ẹ̀. ní politics tó lọ yìí àìmọye àwọn tó ta ilé tó ta ẹ̀kọ́ wọn tí ààrẹ ni tó ta ilé ẹ̀ kọ́dà lose kí ló máa ṣe. hallelujah hallelujah. ẹ bá wa sọ fún Àtíkù pé kó ṣe kí ni. ṣé ìtọ́ bá rẹ́ni tí ọkọ ẹ̀ lówó tó lówó gan ìyàwó wọn kì í bá ìyá wèrè. ṣé ní tí bá ti sọ̀rọ̀ fún yẹn máa pariwo ìgbà mi ò lè jẹ́ àárín òru wákọ̀ ní ìyàwó akọ̀sáré sáà akọ̀nàbáyà akọ̀nàbọ́kọ̀ ẹ̀. Darling, honey, go and sleep. Go and sleep. No tension, go and sleep. Then ìgbà tó wá dẹ̀ tún yọ́ rẹ̀ máa yẹn lè wà níbi tó ti ń ka pé pápá ibi tọ́rọ̀ ìbò yìí dẹ̀ lọ. Daddy, kí lẹ̀ ń sọ ẹ ti approve check yẹn ni. Ṣé ni pé mo sọ̀rọ̀ check? Ó ń sọ̀rọ̀ check. Ó ní èmi ò mọjọ́ tí máa lọ sí London but gbogbo ó ti wà lọ́kàn mi tipẹ́tipẹ́ èmi dẹ̀ ti mọ̀ pé o máa ní lárí orí kọ́kàn mú yí lóru kó ti sùn ó tún yí
ó bẹ̀rẹ̀ sí gbìrègbè London gbìrègbè London ó ní ìyá Fúnkẹ́ sùn náà ń sùn ṣé London máa bá bọ́ọ̀ tó ń ṣe visa kó ṣe visa fún ẹ mo rè ìyẹn náà lọ tọ́lẹ̀ tó jẹ́ pé mi ò sọ pé obìnrin tọ̀dọ̀ yín ṣùgbọ́n ẹ tíráì àti gbà bẹ́ẹ̀ mo ń wojú yín lórí ọ̀rọ̀ owó yìí o àgbàdo ní ká pé àpò ẹ̀wà sí méjì ẹ tẹ̀ kó wọ́wọ́ ti yín wà máa lọ fẹjọ́ yín sún bá lé lẹ́yìn náà ìyá Kẹ́mi kí ló ṣẹlẹ̀ dáná ń pariwo ń bẹ̀ yẹn ẹ mú owó ẹ̀wà ọjọ́ yẹn ní 5,000 tí wọn òkè lọ fún ní 10,000 ẹ fún lówó tó fi wọ mọ́tò wa àjọ márùn-ún ni kò bá mi fi dáhùn márùn. tó tẹ bá rí ìrìn àjò wa tẹ bá rẹ́dọ̀ míì tó ń lọ lóru torí ó dọ̀dọ̀ boyfriend ẹ̀ yóò bẹ́ ọ bá yàn bẹ́ẹ̀ ó dẹ̀ bínú ó padà lọ sí Yaba padà nígbà tó máa fi dóṣù òdì mọ́ já báàgì ẹ̀ kí ló máa ṣe kì í ṣàtìlùkù nìkan ló máa ó náà gbà bẹ́ẹ̀ hallelujah ẹni tó dẹ̀ tọ́jú owó sọ́wọ́ ìyàwó ẹ̀ nígbà tó rí pé ìyá ọkọ wá ó ti ṣọ̀sẹ̀ méjì ó nígbà tí màmá wà ní àwọn owó yẹn náà là ń lò ó gbogbo 20,000 gbogbo ẹ̀ náà bọ̀ kákan ọlọ́ṣà kọ́nà lọ́ra màmá fún wa lẹ́bi tí ọkọ ẹ̀ ti ń bínú ó ní máma o Olúwa dá màmá sí fún wa Olúwa dá màmá sí fún wa. Ìwàásù là ń kọ́ yìí. Jẹ́rí ó dàbí ọjọ́ kan táwọn obìnrin bá ń wọ̀n ọgbà ẹ̀jẹ̀ ká tún wọlé ọkùnrin yẹn ọkọ ẹ ní dysentery díẹ̀ bọ̀ kò pọ̀ then dysentery yẹn ti wọlé engine bí pé omi ti wọ engine máa yẹn mi ò sọ engine tí mo sọ kò yé yín ẹ ní jẹ́ kí n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ yìí ṣe rí nìyẹn ẹ̀rẹ́ ni tó dé láti ìlú òyìnbó kẹtó kó wàhálà lẹ̀ ṣe sọ́ngbà tí omi ti wọnú ẹ̀jì máa yẹn ó dẹ̀ ń fowó gbéra kíyàwó ẹ̀ tó nídìí kankan àti rà á kó má jẹ́ kíyàwó máa ronú torí wọ́n lè wá ní ẹ̀jẹ̀ wọ́n wá ní ẹ̀ lálẹ́ wọ́n wá ní ẹ̀ wọ́n ṣe ń wá ní àmàgbẹ́nu wálẹ̀ wọ́n ṣe ń wá ní àmàdọ́mílẹ̀. ẹ̀ẹ́jì ni mo sọ sẹ́rí so nígbà tó ń dẹ̀ ṣe títí ó wá sọ fún dráìvà pé kó wá máa ṣe nǹkan ọ̀gá kó wá máa tẹ̀kì kó máa ẹ̀pù ọ̀gá lọ kọ́ọ̀gá náà dẹ̀ máa ẹ̀pù ẹ̀ pẹ̀lú sálárì wọ́n ẹ̀pù ara wọn ni hallelujah so nígbà tó wá yá ọ̀gá wa lọ sí kọ́ọ̀sì ní jájì nígbà tó máa fi dé airport wọ́n ní wẹ́dà ò dáa but driver ti já ọ̀gá rẹ̀ sọ̀n pẹ̀lú generator ẹ̀ tó lami ṣẹ́rí driver wá pàkì mọ́tò oníṣòwò ti gbọ́gà lọ́lọ́gà ti lọ ó ní kàn tí ń dúró de flight kí wọ́n mú flight kí wọ́n máa lọ tí wọ́n ní ẹ̀wọ́n ní wọlé kó tún try to Sunday ló bá ọlọ́run ló fún ẹ láyé jẹ ọjọ́ mẹ́rin náà máa lò sọ fún ìyàwó ẹ pé ìwà tọ̀gá ẹjọ́ bá títì lọ ẹgbẹ́ wọn wa mọ́tò lọ sí Kánò so bó ṣe wọlé wọ́n ṣe kíní wọ́n ṣe kejì so ó wá lọ wẹ̀ so tó wá padà wá ó ṣe tún wọlé wọ́n kàn gbọ́ ẹsẹ̀ ọ̀gá ní pálọ̀ torí wẹ́dà ò jẹ́ kí wọ́n lọ àti gbàgbà tó gbá dráìvà lójú gbá lójú ó kíkẹ́ òtútọ́ sí lójú ó fẹ́ bá yé mi jẹ́ ni mo ní tọ́tọ́ ọ̀gá wá sí kọ́ mọ́ máa dákìdàkúdà ṣé inú fíríjì ti inú yàrá lọ nífẹ̀ẹ́ lọ gbọ́ mi ni ó mọ̀ bí tí fíríjì wà ní mo bí sọ́ọ́ni méjà ní ẹ̀yìn dráìvà ò ṣe àpọ̀dà burúkú yìí má jẹ́ kí ṣègbè fáwọn tó bí ẹ o so ẹ wọ́n sọ fún mi jẹ́rí hallelujah hallelujah so ọ̀gá ìwá ní ọkọ̀ ìwá ní sùúrù fílẹ̀ àwọn dírẹ́bà àwọn ẹ̀ máa ń fúnra ẹ̀ lápàtẹ́jọ́ kan tí ó lọ olóṣè dálì ó ṣe ṣùgbọ́n ọ̀kan tí mo fẹ́ kó ṣe fún mi pé mo fẹ́ kó suspend yẹ for 6 months suspend yẹ tó o bá suspend yẹ kò ní ṣe ìyàwó ẹ mọ́ ó yẹ sọ fún mi kó o ṣe so wọ́n á sọ fún mi pé wọ́n á ṣe so wọ́n á suspend yẹ
sọ́gbà tó dago mẹ́jọ alẹ́ lẹ́nu wúmà yẹn wá ìyàwó ọ̀gá wá pé ẹni tó alábàáṣe yẹn alábàárò so ẹ̀ṣẹ̀ rántí pé alábàárò wa tẹ bá rẹ̀ rù ní ilé epo tẹ́ ẹ̀ bá lè dàgbé kí ẹ máa ṣe so immediately bó ṣe fóònù ó bá ní tàǹtà ló gbé fóònù lóhùn ni tí mi ò bá dìwé jàtìjàtì bẹ́ẹ̀ mo kàtí ká wà ṣé n pé pátá ẹ̀ ṣì wà nínú pálọ̀ nínú yàrá ń bẹ̀ ìyẹn ni mo fi disturb ẹ̀pẹ̀ tó ń bá ẹ̀sọ̀ ẹni mo fi sáré lọ́ọ́ palẹ̀ mọ́ o ti kó bára ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn ọ̀gá níbọn sílẹ̀ jẹnẹrétọ̀ ẹ̀ ló kàn dá nìyẹn ò ní pé kó máa hàt ó wá ní ìdẹ̀rẹ́ tó bá dẹ̀ ti di lọ́la suspension kan fún ẹ yẹn dọ́ọ̀bù ni mo máa fowó ẹ̀ san kó máa pàdé mi ní Ìdálórí hotel ẹ jọ sẹ ẹ jọ ẹ tí ọ̀hún ti so ẹ jọ dáná tọkùnrin yóò bá gbà bẹ́ẹ̀ nǹkan tíyàwó ẹ sọ fún tí yóò bá gbà bẹ́ẹ̀ ṣé kò ní dáràn ó láti gbà bẹ́ẹ̀ sórí kò obìnrin ní ọgbọ́n ìmọ̀ àti ète bọ́tọ̀ ọkùnrin bó ṣe rí àwọn ọkùnrin yìí wọ́n yàtọ̀ sí dọ̀bọ̀ sí ẹ̀sà. Genesis 38 from verse 1 to 10 ó ní tó fún ìyàwó ọmọ mi lóyún ó ní tó bá jẹ́ ìlú ìlọ́wà wọ́n pa òun àtòbìnrin yìí nígbà tóbìnrin yẹn máa fi sọ̀rọ̀ ó ní kábíyèsí àṣẹwó tó bá sùn lóṣù kẹsàn-án èmi ni. Then the Bible tó wà nínú second Samuel 3 second King 3 then second Samuel 7 from verse 4 to 10 ó ní tí a bá jọ ń bẹ̀ tó ta sí ni ó ní èmi ò kì í ṣe ọjọ́ ìrere hallelujah then second King máa fi sọ wípé ó ní kò lè rí bẹ́ẹ̀ ìyẹn wá bèrè pé ní tó bá rí bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ tán ojú ẹ̀ ló máa fi rí oríṣiríṣi kí ni kò ní jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnwó gbà bẹ́ẹ̀.